Here are 5 amazing fun facts I bet you never knew about Christianity. Number 1, there are over 2.4 billion Christians worldwide. Amazing fun fact number 2. The Bible is one of the best-selling copies sold ever. Most Christians believe in heaven and hell. The Bible is the most translated book in the world, with more than 3,000 languages. Amazing fun fact number 5. Most Christians throw science out of the window without realizing that most scientists are Christians. Hello, I am Pastor Steve Akinwumi. And I am Dr. Adeoye Oyewole. Join us as we highlight and discuss day-to-day issues pertaining to the day-to-day living of every Christian. Issues in Christendom shows every Sunday on Western Spring Television, channel 190, only on StarTimes. Nínú àwọn ìran àti ẹ̀yà tí ìbejì ti wọ́pọ̀ sí jùlọ lágbàáyé ni ìran Yorùbá jẹ́. Yorùbá sì máa ń ṣàjọyọ̀ àwọn ìbejì gẹ́gẹ́ bí olú ọmọ. Pàápàá nínú àwọn ìpèdè tó ń ṣe àfihàn oríkì ìbejì, ẹ ó máa gbọ́ wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀, ọ̀bẹ kì í ṣe bẹ́ kìṣà, ó bẹ́ sílé alákìísà, ó sa alákìísà donígbaṣọ. Àfijù ọmọ tí gbàdọ̀bálẹ̀ bàbá, ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí wá. Yorùbá nígbàgbọ́ wípé orúkọ ẹni nìjánu ẹni, bẹ́ẹ̀ ni wọ́n sì gbàgbọ́ pé orúkọ ọmọ a máa ru ọmọ. Ìdí nìyí tí Yorùbá fi máa ń ronú jinlẹ̀ kí wọ́n tó sọmọ lórúkọ. Ètò akọ́mọlédè ló ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ móhùnmáwòrán WSTV ìkànnì 150 channel 190 lórí StarTimes. Folúṣọ́ Ayaolúwagbémiga, ìyá ìjọ pèdèpèdè, ìyá akọ́mọlédè ló kọ tèmi. Yorùbá dùn púpọ̀, Yorùbá ò lè kú, Yorùbá ò lè parun. Tiwa làṣà, tiwa lèdè, tiwa nìṣẹ̀ṣe, akọ́mọlédè. Ìlú Abẹ́òkúta, gẹ́gẹ́ bí orúkọ rẹ̀, ìlú tí a tẹ̀dó sábẹ́ Olúmọ. Ó jẹ́ ibùgbé àwọn ẹ̀yà Ẹ̀gbá àti Òwu tó jìjàǹgbara lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́ àtijọ́. Láàrin ọdún 1775 sí 1780 ni akọni Lísàbí Àgbòǹgbò Àkàlà léwájú wọn láti dáwọ́ sísan ìṣákọ́lẹ̀ fún Aláàfin dúró. Ìdí nìyí tí àwọn ọmọ Abẹ́òkúta ṣe ń pe ara wọn ní ọmọ Ẹ̀gbá mọ Lísàbí Àgbòǹgbò Àkàlà. Ìlú Abẹ́òkúta jẹ́ ìlú àwọn ọ̀làjú àti aláfẹ́. Ọ̀pọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun ló fi bẹ̀ ṣe ìlú, pàápàá lásìkò ìjọba amúnisìn. Ṣọ́ọ̀ṣì àkọ́kọ́ nílẹ̀ Nàìjíríà ní St. Peters tó wà ní Aké. Ilé ìwòsàn àkọ́kọ́ nílẹ̀ Nàìjíríà Sacred Heart Hospital ìlú Abẹ́òkúta ló wà. Aláké lorúkọ oyè ọba ìlú Ẹ̀gbá. Bẹ́ẹ̀ sì ni Òkè Olúmọ wà níbùdó tó tẹ́jú láti lè fi rí gbogbo ìlú Abẹ́òkúta ní orí òkè náà. Àwọn ọ̀jọ̀gbọ́n àti onímọ̀ púpọ̀ ló jẹ́ ọmọ bíbí ìlú Abẹ́òkúta. Àwọn bíi ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, ọ̀jìnmí akọni obìnrin ní Fúnmiláyọ̀ Ransom Kuti àtọ̀pọ̀ àwọn míì. Iṣẹ́ àgbẹ̀ àti àdìrẹ níṣẹ́ tó gbayì nílùú Abẹ́òkúta. Ẹ̀gbá mọ Lísàbí.
Western Spring Television. Ours it is. Èmi báwo ni o ṣe wà? Lẹ̀lẹ̀lẹ̀lẹ̀lẹ̀lẹ̀lẹ̀ ṣe wà. Ṣé wọ́n ní ẹkú ilé báyìí láàkàrà lè bẹ́ẹ̀ kẹ̀rẹ́ èrò wà là ń kéré ọ̀nà bá a bá ti rẹ̀ ní tójọ́ méjì tójọ́ mẹ́ta. Ẹkú àti làákìrẹ́ ẹni ẹ wò ó gbogbo ẹ̀yin ará ilé ẹ̀yin olólùfẹ́ ètò Owambe Unlimited àtẹ̀mí Ìyálóde Àríyá mo kí yín káàbọ̀ sórí ètò Owambe Unlimited. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ ẹ mọ̀ pé tí ìbá ti sọ fún yín pé ṣẹ́kẹ́rẹ́ ní mí tí ò kí ń lòde ìbànújẹ́ torí ibi tó bá dùn ibẹ̀ làgbórí ṣẹ̀kẹ̀rẹ̀ láṣẹ Èdùmàrè àtẹ̀yìn àtẹ̀mí gbogbo wò nílòde ìbànújẹ́ nǹkan ayọ̀ nǹkan ìdùnnú láàmú bára wa ṣe ní gbogbo ògbà. Èyí mo fi ń kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Owambe Unlimited níbi tá a ti máa ń dára wa lárayá níbẹ̀ la tún ti ń kọ́ra wa lọ́gbọ́n ibẹ̀ la ti ń wo patí ibẹ̀ la ti ń wo àríyá ibẹ̀ la ti ń tàkùrọ̀sọ gbogbo nǹkan tó jọ mọ́ fàájì àlùjọ àríyá gbogbo ẹ̀ pátápátá orí ètò yìí kan ètò Owambe Unlimited ló ti máa ń ṣẹlẹ̀ ìdí rèé tẹ́ ẹ̀ fi gbọ́dọ̀ máa ń wo ètò yìí ní gbogbo ìgbà torí gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ̀ mọ̀ nípa pátí ní àbẹ́yàn ṣe ń ṣe ni gbogbo àwọn nǹkan tó yẹ kéèyàn fi tólẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan gbogbo nǹkan tó yẹ kéèyàn ti ṣe kalẹ̀ kó tó di pé yóò di ọjọ́ ayẹyẹ yẹn àtàwọn nǹkan míì nípa àwọn tí wọ́n ti ń ṣe àríyá ni bóyá bí àwọn MC ni DJ ni alága ni gbogbo ẹ̀ pátá lórí decoration lórí oúnjẹ gbogbo ẹ̀ pátápátá orí ètò Owambe Unlimited láti máa ń kọ́ra wa ìdí tẹ́jọ́ yìí fi ṣe pàtàkì ni lónìí Ìyálóde Àríyá tún ti wá gbára mi ìdè pẹ̀lú ikọ̀ rẹ̀ láti ìkànnì Western Spring Television ní ìlú Òṣogbo òròkì yìí náà la wà tá a ti wá fẹ́ fún yín ní nǹkan mí ara ọ̀tọ̀ pátápátá ló tún bá dé lónìí ṣùgbọ́n kó tó di pé màmá tún pẹpẹ tó fẹ́ ṣẹlẹ̀ lórí ètò lónìí mò ń bọ̀ ná tí bá padà dé lókè lọ́hùn náà ètò Owambe Unlimited ó máa tẹ̀síwájú ẹ má gbé kúrò ńbẹ̀ mò ń bọ̀ ná. Ẹ káàbọ̀ padà bá ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní fúngbà àkọ́kọ́ àbẹ́yìn tí ẹ̀ṣẹ̀ ń darapọ̀ lónìí ètò Owambe Unlimited ló ń dé sójú ìwòran yín kí la máa ń sọ lórí ètò yìí abala méjì lè tó wá dá sí lábala àkọ́kọ́ ibẹ̀ láti máa ń ṣe àgbéyẹ̀wò àwọn kókó lóríṣiríṣi tó yẹ kéèyàn tiẹ̀ ti fi síwájú kó tó di pé èèyàn ó ṣe ayẹyẹ bóyá lórí oúnjẹ ni decoration ni orin ni MC ni alága àjókòó ni gbogbo ẹ̀ pátápátá bí bóyá bí aṣọ gan ni lórí makeup dórí àwọn photographer àti videographer gbogbo ẹ̀ pátápátá lábala àkọ́kọ́ ètò Owambe Unlimited tó bọ́ wá dábàlà kejì ẹ̀wẹ̀ ibẹ̀ láti máa ń ṣàgbéyẹ̀wò àwọn àríyá lóríṣiríṣi tí Ìyálóde Àríyá àtikọ̀ rẹ̀ bá ti kàn sí lópin ọ̀sẹ̀ tá sì mú wá fún yín tí ó dùn wò tí ó dùn rí ṣùgbọ́n lónìí ara ọ̀tọ̀ la tún fẹ́ ṣe kì í ṣe méjèèjì tí mo dárúkọ yìí la fẹ́ ṣe nǹkan míì tó dá yàtọ̀ gédégbé ni ìdí tí Ìyálóde Àríyá àtikọ̀ rẹ̀ ṣe wá gbé arábìnrin ìyáàfin ìyá wa tí wọ́n jẹ́ alága ìjókòó alága àdúró gbogbo ẹ̀ pátápátá ó tún lẹ́ǹgẹ́jà gbogbo tẹ́ ẹ bá pè wọ́n arábìnrin Ògúndípẹ̀ Ọmọlára Wúrọ̀ọ́lá tí àwọn olólùfẹ́ wọn mọ̀ sí Ẹ̀ǹgẹ́jà Lọlá Gold ti wà níbí lónìí pẹ̀lú Ìyálóde Àríyá láti bá wa yànnàná nípa iṣẹ́ alága àjókòó alága ìdúró àbẹ́ǹgẹ́jà àti àwọn kókó tó tiẹ̀ so mọ́ àwọn iṣẹ́ yẹn àti fọ́nrán kan tí mo fẹ́ jẹ́ kí àjọ gbéyẹ̀wò kájọ wá bèrè nípa ìbéèrè tí wọ́n sì máa dá mi lóhùn pátápátá nípa iṣẹ́ yìí àti fídíò tí mo fẹ́ fi hàn wọ́n. Ìyáàfin ẹ káàbọ̀ sórí ètò Owambe Unlimited. Ẹ kúlé o. Ẹ ṣeun ẹ kí àwọn aráalé. Ẹ̀yin aráalé mo kí yín o. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o. Etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di o. A máa rí yín bá. Ẹ ṣé gan. Ó dáa ká mọ́ bá fọ̀rọ̀ gùn ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ìbéèrè yìí lákọ̀ọ́kọ́ báwo lẹ tiẹ̀ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ Ẹ̀ǹgẹ́jà yìí gan. Ọ̀rọ̀ tó gba àkókò ni. Ó dẹ̀ bá wa gé eré pété. Ọlọ́run ló máa ń lóòótọ́ àwọn kan máa ń kún ṣùgbọ́n ẹ̀bùn ni láàmú ẹni tọ́lọ́run bá fún ní ẹ̀bùn ẹ̀ ó tún wá lè pọ̀ èmi á sọ pé Ọlọ́run ló fún mi ní ẹ̀bùn yẹn so àtìgbà yẹn náà mo dẹ̀ ti bẹ̀rẹ̀ bí mo ṣe bẹ̀rẹ̀ ó ṣe díẹ̀ náà bóyá tá a bá ń bètò bọ̀. Ó dáa kó tó di pé ẹ̀mí rẹ̀ yóò ti tó bí ọdún mélòó tí ẹ ti ń ṣiṣẹ́ Ẹ̀ǹgẹ́jà yìí. Èmi ò sí nínú alága tí a mọ̀ bù ọjọ́ orí mọ́ra wọn ẹlòmíà lóun ti bẹ̀rẹ̀ látàdọ́ta ọdún but ní tèmi ó ti tó ọmọ ọdún mọ́kànlélógún 21 years tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Ó dáa lẹ́ẹ̀kan lára ọ̀rọ̀ tẹ́ sọ ní pé àwọn èpè fún ẹ̀yin ẹ̀bùn ló jẹ́ fún ẹ̀yin ṣùgbọ́n tí mi fẹ́ bẹ̀rẹ̀ ní pàápàá fún àwọn tó bá tẹ̀ ń wò wá bóyá bí àwọn tó sì jẹ́ ọ̀dọ́ bíi tèmi ṣé iṣẹ́ téèyàn lè kọ́ ni alága ìdúró alága ìjókòó àti Ẹ̀ǹgẹ́jà ṣé téèyàn lè kọ́ ni. èèyàn gbọ́dọ̀ kọ́ o ẹni tí ò bá kọ́ kò ní mọ irú àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé kódà tún ní ẹgbẹ́ ta tún ń wọ̀ tó jẹ́ pé kì í ṣe pé ẹ̀kàn déédéé tún máa ṣe
ẹ ní mọ ọ̀tún yàtọ̀ sí òsì. tó túmọ̀ sí pé bí mo ṣe lè sọ̀rọ̀ tí mo jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí tẹ́rí pé mi náà ń pèdè lẹ́ẹ̀kan bí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ ètò ó túmọ̀ sí pé mi lè sọ pé wọ́n pè mí sí pàtí ní kémi náà sáré lọ ṣe engager yìí lè ṣe. pìrìsẹ́ńtà yàtọ̀ sí engager sọ̀rọ̀sọ̀rọ̀ làwọn méjèèjì bọ̀ ti yàtọ̀ wà ń bẹ̀. ó ti wáyé mi ó dáa mọ́ mi fún àwọn tán bá tiẹ̀ fẹ́ kọ ẹ sọ pé ó ní àwọn ìgbésẹ̀ ẹ wá sọ bóyá bíi 2 sí 3 lára àwọn ìgbésẹ̀ tó yẹ kéèyàn gbé fún ẹni tó bá fẹ́ kọ tó ń wò wá lọ́wọ́lọ́wọ́. ẹni tó bá fẹ́ kọ gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ẹ̀bùn orin a mọ bó ṣe lè mú orin láti fi nǹkan kan sọ dorin. èèyàn tó ń kọrin bí engagement. iṣẹ́ orin gan ni iṣẹ́ orin gidi ni. ẹ bá ń kọ ẹyọ kan sí 2 lára àwọn orin tẹ́ kéèyàn kọ. tẹ́mi wá fẹ́ kọ tèmi màá ní ṣe bẹ́ẹ̀ mi náà ní engager lára gold ṣe bẹ́ẹ̀ mi náà ní lára ṣe bẹ́ẹ̀ mi ní títí tó fi dẹ́kun tó fi dá Amẹ́ríkà gbogbo ayé máa ti mọ̀ pípé lára gold ọmọ olójú tó pa owó ojú tó pa owó kí n má ẹ̀wọ́ pósítà ni wọ́n wá nínú ọ̀ka kan tó máa fèmí hàn mọ́ tí lára báyọ̀ gbogbo ayé ti mọ̀ pé mo dé. ó ti yé mi. Bèbè mi náà ni ìyá ló darí a lórí WSTV bọ̀ tó dà pé mi lẹ́bùn orin gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ so ẹjẹ́ ń dó tì í nítorí dá mi mọ́ kẹ́mi máa sọ̀rọ̀ lọ. Lára àwọn ẹ tó wá sọ̀rọ̀ pé ẹgbẹ́ tún wà téèyàn gbọ́dọ̀ wọ̀ ṣùgbọ́n ẹni tí ò wọ ẹgbẹ́ gbọ́dọ̀ jẹ́ pé ẹni tó ti kọ́ níbì kan tó ti dojú gan tó dá lójú pé yes mo lè sọ̀rọ̀ láàrin ọ̀pọ̀ èrò torí tó bá ti ń wọlé wọn ní ṣe nǹkan báyìí tí ò bá ti mọ̀ àwọn ẹlòmíì kan lè dédé dìde wọn ní àwọn ti mọṣẹ́ ìtẹ́lẹ̀ so àwọn fẹ́ wẹgbẹ́ so which means wọn àti ẹ̀kọ́ níbi kankan. téèyàn bá fẹ́ wá wẹgbẹ́ ṣé ẹgbẹ́ ní bọ́n ṣe máa ń ṣòwò ṣe bóyá bí ìdánilẹ́kọ̀ọ́ fún wọn ni àbí ìdánwò ni àbí bò ní kó tó di pé wọ́n kàn déédéé gbéwèé ẹgbẹ́ fún wọn pé yẹ ẹgbẹ́ o pàtó sọ pé ó kọ́ o. nírú tọ̀dọ̀ tiwa táwa bá ti rí wípé yes a ti wò ó tó gbangba sùn lọ́yẹ́ máa ní olùlọ́wẹ́gbẹ́ bọ́ tí má rí pé ò tí ì tó máa ní o ní láti lọ kọ́ tó di pò wá. ó dáa lẹ́ẹ̀kan ẹ ní nípa ọ̀dọ̀ tiyín pé ìrìn àjò tiyín ṣe ó ní bákan bó ti bẹ̀rẹ̀ ó fẹ́ jẹ́ kẹ́ sọ níwọ̀n pẹ́tẹ́kẹ́ kan sọ bí ìrìn àjò ọ̀hún tẹ̀ ti yẹ bóyá ó ní èèyàn kan tó ń ṣe ni tẹ́ wá rí bú ṣe wọ́n wo àkókọ́ṣe lẹ fi bẹ̀rẹ̀ ní àbẹ́yìn náà kọ́ lọ́dọ̀ èèyàn kan ni àbí ó tẹ̀ náwọn nǹkan kan tó fà á tẹ̀ fi wá wò pé iṣẹ́ tí mo fẹ́ ṣe nítorí ẹlòmíràn bá gbé wọn wá sórí ètò wọ́n ní àwọn òbí mi télò náà fẹ́ jẹ́ kí n kọ́ ṣùgbọ́n èmi mo sọ pé rárá fọ̀tò ló wù mí ǹjẹ́ irú nǹkan báyẹn tiẹ̀ wà lára ìgbésẹ̀ tẹ́ sọ pé fẹ́ sọ fún wa. ẹ ṣe ní iwájú Ọlọ́run mi ò rò pé màá ṣe alága bọ̀ lásìkò àti mo ti wà ní primary school ni mo ti mọ̀ pé mi ni mo máa ń lead eré ìbílẹ̀ mo máa ń kọrin ẹ jáde ẹ wá wò wá o eré òní dọ́rẹ́ o so èmi ni mo máa ń lead wọn mi ò mọ̀ pé n tọ́lọ́run fẹ́ kí n ṣe ni so mo ṣáà ń rí pé mò ń bá ìrìn àjò yẹn lọ mo wá ń kọjá ńjọ́ kan mo rí màmá wa ní olùlọ́gá wa pátápátá Ọlọ́run ti pè wọ́n sọ́dọ̀ wọ́n ti lọ sinmi so mo ṣe wá rí wọn wọ́n ń ṣiṣẹ́ yẹn ẹ̀mí kan ní dúró mo kàn wọ́n báyìí mo ní kí náà ṣe mo wá délé mi mọ̀ pé nǹkan tọ́lọ́run fẹ́ ṣe fún mi ni ilé ta wá tí a lọ padà gbà ìyá kan wà ń bẹ ọmọ ẹ̀ fẹ́ ṣe ìyàwó alága ò tí ì wọ́pọ̀ bí eléyìí nígbà yẹn ó wá pè mí ní àwọn nǹkan wà nílé ìtẹnu ẹ bẹ́ẹ̀ ìyá yìí ṣó lè bá wa tiẹ̀ ṣe nǹkan máa ń ṣe táwọn èèyàn máa ń ṣe yẹn mo ní I didn't try mo dẹ̀ ní bébì lọ́wọ́ ń gbà yẹn mo wá gbé bébì mi fún àwọn yòókù mo ní ẹ tì wọ́n mọ́nú ilé ayé ìgbà yẹn owó níyì 5 naira báyìí lórí owó àwọn 10 naira 5 naira náà rù wá ń gbà yẹn mo ṣe dé nìyẹn bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn mo dẹ̀ ṣe èmi ò mọ̀ pé mo ṣe nǹkan tó special àfìgbà tó yá ló bá di wípé mo parí iṣẹ́ tèmi ti rí pé ó ti parí síbẹ̀ Ọlọ́run sọ pé náà ṣe àní iṣẹ́ yìí wá kò sì máa fi ṣe nǹkan rere so bí ó ṣe bẹ̀rẹ̀ nìyẹn bó ṣe rí pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè mí nìyẹn. àdúpẹ́ ìbéèrè tí mo wá fẹ́ kábẹ̀rẹ̀ ni pé ọ̀pọ̀ ìgbà rẹ̀ táwọn èèyàn sọ ẹ rí i pé nǹkan mẹ́ta mo pè yín nígbà tí mo fẹ́ fi yín hàn sáwọn àlejò mo ní alága ìjókòó engager mo fẹ́ kẹ́ bá mi yànnàná mẹ́tẹ̀ẹ̀ta kí ni ìyàtọ̀ tó wà ń bẹ fún àwọn aráalé. ẹ ṣe kò sí yàtọ̀ kankan alága ìdúró alága ìjókòó tílé ọkọ tílé ìyàwó ìdúró ìjókòó then engager ìyẹn ní èdè òyìnbó àwọn tí ń gba géèjì engager ó tán sí yàtọ̀. so ìkan fúnlé ìyàwó ìkan fúnlé ìyàwó ilé ọkọ ìkan fúnlé ọkọ so túmọ̀ sí wípé tí n bá fẹ́ ṣe ìyàwó nísìn èèyàn méjì náà gbọ́dọ̀ pè. èèyàn méjì ṣùgbọ́n fún àwa tá a bá jẹ́ ọ̀gá tá a mọ̀ pa dáńtọ́ a lè ka ojú òṣùwọ̀n dáadáa èèyàn lè pe ẹnìkan nígbà míì so ẹnìyẹn tó bá ti ní band ló máa kó band ẹ̀ wá nínú àwọn ọmọ tó kọ́ níṣẹ́ ó máa dúró fún. so èèyàn máa ń ṣe iṣẹ́ alága nísìn èèyàn tún gbọ́dọ̀ ní band àwọn ọmọ lẹ́yìn tiẹ̀ náà bí èèyàn mélòó ló gbọ́dọ̀ jẹ́.
ẹni tó máa gbérin máa wà ń bẹ̀ ẹnìkan ló máa dúró ní ìpele owó ṣíṣẹ́ ó di mẹ́ta àwọn onílù máa wà níbẹ̀ bí méjì àbí mẹ́ta. so ká sọ pé ó kéré tán èèyàn gbọ́dọ̀ nílò bí èèyàn mẹ́rin sí márùn lẹ́yìn tí òde bá ṣe fẹ̀ sí ni ó dáa. ẹ ṣeun kó tó di pé màmá tẹ̀síwájú pẹ̀lú ìbéèrè mi pẹ̀lú alága àbí Engeja Lara Gold ó ń bọ̀ náà tí wá ti padà dé ìbéèrè ti wà rẹpẹtẹ tí Ìyálóde Àríyá fẹ́ bèèrè lọ́wọ́ Engeja Lara Gold ó ń bọ̀ náà. Àbújá ní ìlú orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ọjọ́ 12 oṣù 12 ọdún 1991 ni wọ́n gbé ibùjókòó agbára Nàìjíríà kúrò nílùú Èkó lọ sílùú Àbújá lásìkò ìṣèjọba ológun ọ̀gágun fẹ̀yìntì Ibrahim Babangida. Ìlú Àbújá ní ìlú kẹjọ tí èrò pọ̀ sí jùlọ nílẹ̀ Nàìjíríà ó sì jẹ́ ìlú olódi tó wà ní àárín gbùngbùn gbogbo àwọn ilé-iṣẹ́ àti àjọ ìsìn wọn nílùú Àbújá gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ibẹ̀ gan ni ibùjókòó agbára ìṣàkóso ilẹ̀ Nàìjíríà lọ́dún 2003 ní àjọ Commonwealth gbé ìpàdé wọn wá síbẹ̀ bẹ́ẹ̀ sì ni àjọ olókoòwò nílẹ̀ adúláwọ̀ ṣe lọ́dún 2014 kódà lọ́dún 2016 àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọdé ìyẹn UNESCO gbà á gẹ́gẹ́ bí ibùdó ìkẹ́kọ̀ọ́ wọn. Díẹ̀ lára àwọn ibùdó tó gbajúgbajà nílùú Àbújá ni àpáta agbára Aso Rock, ilé aṣòfin àpapọ̀, ilé aṣojúṣòfin ilẹ̀ yìí, àpáta Zuma Rock, Millennium Park, báńkì àpapọ̀ ilẹ̀ Nàìjíríà CBN, mọ́ṣáláṣí àpapọ̀ àti ibùdó ilé ìjọsìn àpapọ̀ àwọn kìrìsìtẹ́nì. Ẹkùn ìdìbò 6 ló wà nílùú Àbújá: Abaji, Buhari, Gwagwalada, Kuje, Kwali àti Abuja Municipal. Kílìṣì tó jẹ́ ohun ìpanu tí wọ́n fi ẹran pèsè ló jẹ́ oúnjẹ tó wọ́pọ̀ tí gbogbo èèyàn sì nífẹ̀ẹ́ sí nílùú Àbújá. Ó jẹ́ ibùdó ìsinmi fún ọ̀pọ̀ àwọn arìnrìn-àjò láti ẹkùn kọ̀ọ̀kan nílẹ̀ Nàìjíríà nítorí pé àárín gbùngbùn ló wà. Ìlú Àbújá rèé o, ibùdó agbára ìṣàkóso ilẹ̀ Nàìjíríà, ògo ilẹ̀ adúláwọ̀. ẹ káàbọ̀ padà tí wọ́n rí Unlimited sí ń tẹ̀síwájú pẹ̀lú Ìyálóde Àríyá yín tí ò yí padà sílé àtúmọ̀rẹ́ni kejì Táíwò ní ìyá àti bàbá sọ ṣùgbọ́n èmi gangan àtàwọn olólùfẹ́ mi la fúnra wa ní Ìyálóde Àríyá táwa gangan sì sọ pé ṣẹ̀kẹ̀rẹ̀ ní wá torí ẹni tó bá ti ń wo ètò yìí ẹ ti di ṣẹ̀kẹ̀rẹ̀ nǹkan ìdùnnú nǹkan ayọ̀ lẹ gbọ́dọ̀ mọ bára wọn ṣe ní gbogbo ìgbà. Báyìí èmi àtàlejò mi Engeja Lara Gold fẹ́ tẹ̀síwájú pẹ̀lú ìbéèrè wa ṣùgbọ́n kó tó rí pé máa béèrè ìbéèrè tó kù mo fẹ́ ká wo fọ́nrán kan náà tá a bá ti wo fọ́nrán yìí tán ó ní màá fi béèrè ìbéèrè tó kù tí mo fẹ́ béèrè yìí lọ́wọ́ yín. Ẹ ṣáà lọ sẹ́fẹ̀ lọ jókòó àfìgbà tó dọ́dọ̀ kábíyèsí ẹ lọ jókòó orúkú kábíyèsí ó yá dìde ńlẹ̀ dìde ńlẹ̀ dìde ńlẹ̀ wọ́n ní wàhálà àwọn mídíà pọ̀ dìde ńlẹ̀ báràkà dìde ńlẹ̀ báràkà dìde ńlẹ̀ báràkà dìde ńlẹ̀ kó máa bọ̀ ní. Báràkà dìde ńlẹ̀ kó máa bọ̀ tí àwọn bá máa bọ̀ ní. Lára ẹ̀wọ̀n tá a wò tán yìí bẹ́ẹ̀ ni ìbéèrè tí mo kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lákọ̀ọ́kọ́ ni pé ṣé mo pẹ́ ti sọ síwájú pé àwọn tó bá dáńtọ́ tó dángájá ló ń ṣe iṣẹ́ Engeja ẹ sì tún lẹ́gbẹ́ ó túmọ̀ sí pé yóò ti ní àwọn rules and regulation àwọn ìlànà àti àwọn nǹkan kan téèyàn gbọ́dọ̀ tẹ̀lé. Tá bá wá wo fọ́nrán yìí á rí wípé Engeja yẹn ń pe ìyàwó pé dìde ńlẹ̀ ó yá dìde ńlẹ̀ ṣùgbọ́n tá bá wo fọ́nrán yìí dáadáa rí wípé ìyá ìyàwó ń ṣàdúrà fún ọmọ rẹ̀ lọ́wọ́ lákòókò gbà yẹn tó sì jẹun tó ṣe pàtàkì nílẹ̀ Yorùbá ni pé kí ìyàwó rẹ̀ fọmọ rẹ̀ tó ń lọ ilé ọkọ. Ṣé a sọ wípé alága àjókòó Engeja yẹn ò mọ̀ wípé ó ṣe ń ṣàdúrà lọ́wọ́ ni àbí ká sọ wípé kò dáńtọ́ tó láti ṣe Engeja ni bó ní ìyá abo ní ká fi ọ̀rọ̀ yìí sí. Ẹ ṣe olóòtú mi ò lè sọ pé kò dáńtọ́ ẹni tí ò bá dáńtọ́ lè ṣerú iṣẹ́ tó ṣe yẹn mi ò fọwọ́ rọ iṣẹ́ sẹ́yìn but ṣe rí iṣẹ́ yìí ó gba ọgbọ́n nígbà míì torí àwọn tó ń pè wá sí òde wọ́n lè múyàn kọ́ṣẹ́ but gẹ́gẹ́ bí alága a fẹ́ ìtọ́ni láti ọ̀dọ̀ Ọlọ́run ló lè máa tọ́ wa fún iṣẹ́ yìí ní àkọ́kọ́ ó lè má jẹ́ ẹ̀bi obìnrin yìí kó jẹ́ pé bóyá tó ti gbọ́ but kò sí téèyàn lè gbọ́ ìyá ọmọ nìyá ọmọ lọ́jọ́ ẹ̀yẹ then àwọn ibi tó dé yẹn
àwọn ètò kan wà tó yẹ kó ṣe fún ìyá yẹn àti ọmọ yẹn lọ́jọ́ yẹn torí wọn ò lè rí irú ọjọ́ yẹn mọ́ láyé. nítorí a rí i pé even ibì kan wà tó ti ń sọ pé èèyàn kan padà dáhùn lábẹ́ pé wọ́n ń ṣàdúrà lọ́wọ́ ṣùgbọ́n alága yìí sì ń sọ pé dìde ńlẹ̀ ṣáwa sọ pé wọ́n rí yàn sọ fún torí ẹ sọ pé ẹ̀yin lẹ sọ pé iṣẹ́ yín o ẹ máa ń ní àwọn ọmọọṣẹ́ lẹ́yìn ó kéré tán bíi 4. ṣé ẹ rí ní tó ṣẹlẹ̀ pẹ̀lú àárín yẹn iṣẹ́ kálukú yàtọ̀ tó bá jẹ́ lọ́dọ̀ mi ẹ̀tọ́ ọmọ ni láti lówó kódà ọkọ tún máa ná lówó àwọn èèyàn tún máa bá ná ìyá yẹn lówó torí ọjọ́ ayẹyẹ ìyá yẹn nìyẹn wọ́n kọra wọn sílẹ̀ o wọ́n wà nílé ara wọn òun ṣàlùbọ́ ọmọ yẹn so gẹ́gẹ́ bí òbí ó ní ẹ̀tọ́ ọjọ́ kan yẹn náà nínú àwọn kò pọ̀jọ́ méjì. ó dà ẹ jẹ́ ká tún wo fọ́nrán kejì torí ẹ ti mẹ́nu bà pé wọ́n jókòó tira wọn òjòkó tira wọn wọ́n kọra wọn lẹ́wọ̀n kọra lẹ̀ ẹ já wo fọ́nrán kejì ibi tí ìyá ti jókòó lọ́tọ̀ yàtọ̀ fún kábíyèsí ọba oníbà tí ń ṣe bàbá ọmọ à ń bọ̀ ná. gbogbo ẹbí ọkọ ẹni ṣoníta kábíyèsí máa yọjú sí i. fọ́nrán tó yí ètò òbí ọgbọ̀n lé ìtàn fi hàn yín ṣùgbọ́n níbi àwọn fọ́nrán tó kù fídíò a rí i pé kábíyèsí ọba oníbà gangan àti àwọn olórí wọn tó kù ààyè ọ̀tọ̀ náà wọ́n wà ìyá yìí tá a wá wo fídíò tán yìí ọ̀tọ̀ níbi táwọn jókòó sí àtàwọn mọ̀lẹ́bí àtàwọn ọ̀rẹ́ wọn ṣé n tó tọ̀nà ní nílẹ̀ Yorùbá àbí bí ó ṣe yẹ kán ṣe àbí ṣó nípa tí alága àjókòó tẹ̀lé kó nírú òde tó bá rí bẹ́yẹn. alága ìjókòó kan máa gbìyànjú ni torí àṣà ọ̀tọ̀ báyìí ni máa ṣe nǹkan mi ọ̀tọ̀ tó bá yẹ pé àṣà ni ó yẹ kán jókòó papọ̀ wọ́n ti kọra náà bọ̀ tí mi mọ̀ then ẹni tó ń ṣe nǹkan yìí á rí i pé kábíyèsí ni àṣẹ tọba bá dẹ̀ pa ni kò sẹ́ni tó lè pàṣẹ fún ọba. so níyì ohun ó ti lọ bẹ́ẹ̀ fọ́nrán kẹta bá a ṣe ń sọ̀rọ̀ lẹ́yìn wọ́n mọ̀ fi hàn yín lójú ìwòran ibẹ̀ láti rí wípé ọkọ àti ìyàwó lọ́jọ́ òun gangan àkókò ibi tí engager ti ń sọ pé àkàn gé kéèkì á rí wípé ìkànnù wọn fẹ́ di ọwọ́ ara wọn mú ṣùgbọ́n ó dàgbà tó jẹ́ pé ìyàwó ń gbá ọwọ́ ọkọ àbí ṣé yà sọ pé àwọn photographer àbí videographer ni wọ́n mọ̀ọ́mọ̀ gbé àárín yẹn ni ṣùgbọ́n tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀ ní pàtí gbogbo àwọ̀ tó bá tẹ̀lé ṣe mọ̀ pé lọ́jọ́ yẹn àpapọ̀ àwọn obìnrin nínú wa máa ń ru nígbà mi ìgbà yẹn mo sọ pé kíní kan kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn ká sọ pé bóyá inú tiẹ̀ ń bíyàwó lákòókò gbà yẹn ṣé gẹ́gẹ́ bí obìnrin àti àgbàlagbà tẹ́yìn tún jẹ́ tẹ̀tún jù àwa lọ ṣó yẹ kí ọkọ kíyàwó máa gba ọwọ́ ọkọ ẹ̀ kúrò níbi tán ti fẹ́ gé àkàrà òyìnbó kéèkì nígbà tó dẹ̀ jẹ́ pé ìyàwó àtọkọ ló yẹ kán jọ gé papọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀. ó yẹ kó rí bẹ́ẹ̀ ṣùgbọ́n fọ́nrán tí mo wò yìí mi ò bí mo ṣe ń wò ó ṣe é rí gbà mí wà tó jẹ́ pé tẹ bá ti ń ṣènáwó ojú yín ti máa dí àwọn ẹ̀rí tó máa kẹ́ àwọn ṣẹ́wọ́ ọmọ yẹn gbọ́dọ̀ ẹ̀rí kan tẹ́lẹ̀ kan ṣe àkọ́kọ́ ẹ̀bí àkọ́kọ́ ẹ̀bí bóyá àwọn tó fa nìyẹn bọ̀ kó ṣe kò dáa nílẹ̀ Yorùbá kí ọkọ. ó dà bẹ́ẹ̀ mi tí mo bẹ̀rẹ̀ ni pé ilẹ̀ sọ pé ntẹ̀yàn máa ń kọrin ṣùgbọ́n àìtẹ̀wá bá a mọ̀ á ti rí nǹkan àbí méjì tó ti ṣẹlẹ̀ rí kò sí béèyàn ṣe ń ṣiṣẹ́ tó láì táwọn sọ pé gbogbo ìgbà tí mo ti ń ṣe láti bí 30 ọdún tí mo ti ń ṣiṣẹ́ yìí kò sígbà tí mo ṣe bẹ́ẹ̀ tí mo débi iṣẹ́ rí tí nǹkan kan ò ti ṣẹlẹ̀ rí àbí mi ní challenges rí mo wò pé kò lè ṣeé ṣe gẹ́gẹ́ bí engager láti bí 21 years tẹ́lẹ̀ tí ń ṣe iṣẹ́ yìí tó tẹ̀ sí ní ìgbà kan rí àbí ìṣẹ̀lẹ̀ kan rí tó tẹ̀ jẹ́ pé ó ti ṣẹlẹ̀ bóyá ẹ dé party ni àbí microphone ló ṣẹlẹ̀ ní àbí àwọn family kan tiẹ̀ pè yín gan ni nǹkan ṣẹlẹ̀ tó ti ṣẹlẹ̀ rí. ó ti ẹ̀ pọ̀ oríṣiríṣi ìpèníjà ìgbà míì wọ́n á fi patí sọ́jọ́ kan wọ́n á pe engager wọ́n á pe olórin wọ́n ibẹ̀ yẹn ni wàhálà ò ti bẹ̀rẹ̀ àwọn á dẹ̀ fún wa ní time pé àwọn á bẹ̀rẹ̀ láago 10 olórin á bẹ̀rẹ̀ ní 12 ìgbà míì tó bá jẹ́ pálàfà ni aláfà ó tún wà ń bẹ̀ ìjà wá ṣẹlẹ̀ àwọn tán ní 10 náà máa bẹ̀rẹ̀ program wọ́n máa bẹ̀rẹ̀ ní 12 olórin wọn ti gba time aláfà àmọ́ tó olórin so gbogbo yẹn àwa di pé bí gbogbo wa ṣe máa ṣe so oríṣiríṣi ìpèníjà là ń bá pàdé ẹlòmíì tá a bá wà lójú àgbà à ń ṣiṣẹ́ wọ ọkọ ìyàwó wàá san iye báyìí àwa ń sọ̀rọ̀ ni ẹ fowó sínú abọ́ kò ní san 1 naira o ariwo ẹ̀dẹ̀ máa pọ̀ owó yẹn ti pọ̀ ju kí ló dé ẹ jọ̀ọ́ èyí kọ́ la béèrè owó lọ́wọ́ ẹ̀ so oríṣiríṣi ìpèníjà ẹlòmíì ń lè pè wá fóde pé màmá ẹ wá bá wa ṣiṣẹ́ o tẹ bá ní ẹ máa san wá níṣẹ́ tún máa gbowó ni ṣe bẹ́ẹ̀ máa pawó lóde owó tẹ máa pa lóde ṣẹ́ wàá lẹ́ máa kó fún màdà ṣé ẹ lè pe Wizkid àbí Davido lóde kó wá kówó tó pa lóde fún yín lẹ́yìn ìgbà tó bá gbowó wá ṣàtúnkówó. bẹ́ẹ̀ni ṣùgbọ́n tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀ pàápàá fún àwọn tán bá ń bọ̀ lẹ́yìn kí ni nǹkan tí ẹ sọ fún wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìmọ̀ràn pó yẹ kán ṣe. ìmọ̀ràn mi fún gbogbo àwọn alága pátá èkíní sùúrù alága gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń bínú a gbọ́dọ̀ kí ìfẹ́ owó
kó ní àyè wa tí wọ́n bá gbé fa kámọ̀ tó bóyá ìyá àbí ẹnìkan ṣẹ̀ wá ká deliver ẹ̀ dáadáa then àwọn tó ń bọ̀ lẹ́yìn tó bá mọ̀ pé ò tí ì ní experience ò ní ìmọ̀ nípa iṣẹ́ yìí kò sí ní tó burú jù ká mọ̀ fìrọ̀ sí ẹ̀jẹ̀ akọ kíkọ́ ni mímọ̀ ìyá tún jẹ́ ká tún máa tẹ̀síwájú nínú gbogbo tó a bá ń ṣe ká dẹ̀ máa parọ́ ká máa ṣòótọ́ Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ìbéèrè mi tí màá fi máa kásẹ̀ ńlẹ̀ ni pé ẹni téèyàn lè kọ́ ní iṣẹ́ alágàdúrà àti ẹ̀ǹgẹ́jà bí ọdún mélòó tiẹ̀ nìyẹn ó ṣàpọ̀ irú àwọn táǹṣe sọ̀rọ̀sọ̀rọ̀ níṣẹ́ tí wàá fẹ́ lọ ilé ìwé lọ kà á tó fẹ́ kàwé gbowè tó ní ìwé ẹ̀rí àwọn míì ọdún 3 àwọn míì ọdún 4 ọdún 5 fún iṣẹ́ alágàdúró àbẹ́ ẹ̀ǹgẹ́jà fún bí ọdún mélòó tiẹ̀ lèèyàn fún àbóṣù tiẹ̀ ni. Mo sọ fún yín pé ẹ̀bùn ni irú ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí mo lè má lè sọ débẹ̀ kò yé yín torí èmi ti má sọ̀rọ̀ kan máa kọrin ó ti mọ́ mi lára but ẹ̀bùn ni ẹlòmíì ó wà ń bẹ̀ lọ́dún 3 tí ó mọ̀ ẹlòmíì dẹ̀ délé ní ọ̀sẹ̀ kejì ó ti bẹ̀rẹ̀ sí ní mọ́kọ wọlé ó ti mọ bó ṣe ń fi lẹ́tà so ẹ̀bùn ni tọ́pọ̀lọ yẹn bá ṣe jí sí ni ẹlòmíì tó bá ti wò ó lẹ́ẹ̀kan báyìí ó ti ṣe. ó dáa kó tó di pé àmọ̀dàndúró mo fẹ́ kẹ́ ẹ bá wa fi ẹ ti sọ pé ẹlẹ́bùn orin ẹ bá wa fi orin kí ètò wà ń bẹ̀ Unlimited àtàwọn olólùfẹ́ Engeja Alara Gold. iléeṣẹ́ yín ò ní jóná ó wà ń bẹ̀ ó máa lọ síwájú ní gbogbo ibi tó wà ń bẹ̀ bá dé lókè lẹ́ ó máa lọ. àtàwọn tó ń ṣiṣẹ́ àti ẹ̀yin oní sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ̀yin ṣíṣe iwájú lẹ máa tẹ̀síwájú ẹ má bínú pé kò lè jù bẹ́ẹ̀ yẹn lọ. ẹ ṣé mo dúpẹ́ àlejò mi Engeja Alara Gold ibi táti mọ̀ dánu dúró lónìí pẹ̀lú àlejò mi mo lérò pé ẹ̀yin tẹ́ máa ń bá wa kálọ láti ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò yìí mo ti kọ́kọ́ béèrè nípa iṣẹ́ Engeja àti alágàdúró àti alágàjókòó èyí tàlejò mi sọ wípé ìdúró ìjókòó tó wà fún ni wípé ìkan fún ẹbí ọkọ ìkan fún ẹbí ìyàwó Engeja yẹn wọ́n ní àwọn kan fi èbó pé ni pé wọ́n tú ṣe ọ̀pọ̀ ni pé gbogbo èyí tẹ́ bá pè nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí kò sí èyí tí ò bá wọn lára wọn. ẹ wo ètò wà ń bẹ̀ Unlimited ibi táti mọ̀ dánu dúró lónìí ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ máa sọ fún yín pé orúkọ tí ìyá àti bàbá sọ mí ní Suliat Morenikeji Taiwo èmi gangan àtàwọn olólùfẹ́ mi a pè mí ní Ìyálóde Àríyá tó bá tún wù yẹn fi ó wà ń bẹ̀ màmá kó séyìí tẹ́ ẹ pè mí tí mi ò ní jẹ́ ṣùgbọ́n èmi gangan sọ pé èmi sùsù tẹ́rì máa sọ pé ṣẹ́kẹ́rẹ́ ní mi ò tí ò kí ń lòde ìbànújẹ́ ibi tó bá ń dùn láti rí Ìyálóde Àríyá àtìkọ rẹ̀ tó bá tún dìgbà kan náà àtijọ́ máa pàdé lórí ètò wà ń bẹ̀ Unlimited ẹ sì lè wo gbogbo àwọn ètò wa pátápátá lórí YouTube àti gbogbo àwọn social media platform tó kù pátápátá ibẹ̀ lẹ́tì rí gbogbo àwọn ètò wa àti ètò wà ń bẹ̀ Unlimited wò kẹ́ máa tẹ̀lé wa ní gbogbo àwọn platform yìí tó bá dìgbà míì àtijọ́ máa pàdé pẹ̀lú àrà ọ̀tọ̀ fàájì àríyá àtàlùjọ gbogbo ẹ̀ mo fi ń kí yín pé ó dìgbà kan náà. Western Spring Television, ours it is. Turn it up! It's the Wild Wild West. And Western Spring Television is pulling out all the stops to make sure that you miss out on 3 of the 4 happenings around here. Yup, we've got you covered because your girls got all the juiciest tidbits and entertainment news from around the world. Cross over to the chocolatey side of entertainment. Join me, Chocolate Cassie, on Eccentric as we take you into every bit of the juiciest news, fashion, music, movie updates, and other trending conversations. Together on the show, we'll get personal with your favorite celebrities via phone call, Zoom, or even live here in the studio. Eccentric will be showing on your TV screen on Western Spring Television, channel 190, only on StarTimes.
Hello guys, so we're here for the final part of our conversation with Dr. Mark Ofua. If you've been following us so far, thank you. If this is your first time, you need to go check the others we've learned in the other episodes. So Dr. Mark, are you ready to talk about the alternatives to bushmeat? Always ready. Yes, so as usual, to be checking the internet and be looking at the questions that people are asking. So on social media, I've seen people voiced out their opinions about this. Some people said, we could chop pangolin as long as it's sweet. Bushmeat is sweet. So what do you have to say about that? Well, it's interesting because if you ask people that cook and eat meat, they will tell you that meat itself has a bland taste. It is not sweet, it's not bitter, it's just bland. So the question is not the meat being tasty itself. It's in the seasoning. It's in the seasoning, it's the ingredient that you put. So you marinate it with garlic, with ginger, with onions and all that. So curry time. Bushmeat has that taste because it's usually smoked with open firewood, and that gives it a kind of flavor. If you take your chicken and smoke it over open firewood, you're going to have that same taste. There are alternatives that you can go to. As opposed to bushmeat. As opposed to bushmeat, because you find out that this bushmeat habit is not one that we can sustain. We have to address this culture. And while we're seeing this culture, we go to other sources of meat. Domestic meat that gives us the same flavor, the same enjoyment, the same experience. If seasoned the right way, because it's the season that brings the flavor, not the meat. There is this species of chicken. It's developed here in Nigeria. It's gotten from our local chicken, and it was crossbred with foreign chicken. And they got a very wonderful breed called the Noila. It's big, it's tasty, it's affordable, it's very, very available. The Noila chicken. Yes, so you can switch to this. And I tell you, people that have tasted it like, whoa, you mean we have this in Nigeria? Because it's very tasty. Yeah. So this becomes very good alternative for bushmeat. And some of the bushmeat sellers that we're talking to, we just placed Noila chickens next to it. them. And their customers tried the Noila chicken they bought, and they keep coming back for more. So these guys are now switching from the bushmeat sales to Noila chickens because it's all about the numbers. They want to give them profit. There are other cheap and readily available alternatives to bushmeat that we can use, and we do not have to decimate our nature and put human lives in jeopardy because we want to eat one particular kind of meat. This has been a learning process for me. I'm happy that we had this conversation, and thank you so much, Dr. Mark, for unpacking this in so much detail as you have. Guys, I'll be speaking the word. I hope that whatever it is you've learned in this whole chat with Dr. Mark Ofua, you should also spread the word. Thank you so much for having me. Thank you for the answers. Thank you very much. Wow, look at that. Until recently, I had no idea what a pangolin was. Man, this thing is strong. It's a small mammal covered with scales made of keratin. Strong scales, man. The scales has no medicinal value, yet the demand for the scales and the meat is from the pangolin extinction. This one's name is Igai, and it was rescued from illegal bushmeat trade. Go back to where it belongs. It's a deep appellation there. Home sweet home. Say no to illegal bushmeat and report wildlife crime, because poaching steals from us all. Since assuming the mantle of leadership in Osun, the state of the Living Spring, Governor Ademola Adeleke has left no one in doubt about his avowed commitment to the overall development of the state. The footprints of his transformative agenda span through education, transportation, health, staff welfare, social infrastructure, Owidari, FM, and Western Spring Times DTT. Governor Adeleke's development for your name and viewing pleasure.
From the bustling market to innovative agricultural initiatives, from the testimonies of civil servants and retirees to the chairs of across state of Spring, we'll discover how Governor Adeleke's administration is driving the economic growth of the state. Stay engaged with different updates. We will delve deep into the details of ongoing infrastructure projects, new initiatives in healthcare, education, and other impactful strides being made across the state. Tune in every Wednesday on Western Spring Television at 6 p.m. and every Saturday on Rave 91.7 FM at exactly 2:30 p.m. You can follow us on all our social media platforms at Western Spring Television and at Rave 917 FM as we tell the story of how Governor Adeleke is shaping Osun into the beacon of development and opportunity. Living Spring Update is a production of the Office of the Spokesperson to the Governor, Governor's Office, Oshogbo. Aminatu, legendary Queen of Zazzau, is best known to historians as Queen Amina of Zaria, an old walled town and capital of the Hausa state of Zazzau. Amina was a great warrior and the first woman to rule the ancient kingdom of Zazzau. Her 34 years as queen witnessed an unprecedented expansion of Zazzau by conquests. Queen Amina of Zaria belongs to the class of Amazons by the might of her army and her strings of conquests. She opened Zaria to her in the ancient kingdom. The Hausa Muslim figure was born in 1533 and died in 1610 at the age of 77 years. Folklores remember Aminatu, the Queen of Zazzau, as a brave, smart and talented leader whose giant statue now adorns the National Arts Theatre in Lagos, Nigeria, while many educational institutions bear her name. Western Spring Television identifies Queen Amina as a watershed character in history. Arrested, affected, sound. What do we see? Flowing from a spring. A fact A to Z. Check and confirm. Ever is pounding current events. Traveling down from the business gist to the globally arising happening, to the news, to the biggest info. Guided transmission. Even the future. Stories short and long, wrapped in bundles of words, broken and dissected as it is, except misheard. This is the news as it is. Evelyn Ohiole, King Eve. How are you today? I'm good, I'm fine, I'm alive. I really feel like she's not giving the right answer to the question. When one asks you, how are you? And you said, you're saying,
I'm alive. It's very annoying, seriously. How are you? I'm fine. I feel I'm fine will be the right answer instead of I'm alive. Not that I asked you if you're dead before. Go and check all these 14-year-old, 15-year-old, 16-year-old, everybody, they are extraordinarily sexually active. I feel is being unnecessarily hyper when it comes to the issue of sex.